tẹ́lẹ̀ náà lẹ wá ń gbá báyìí tẹ́lẹ̀ náà lẹ wá ń gbá báyìí kí ló dé tẹ wá ń gbálẹ̀ báyìí bọ́sẹ̀ ń gbálẹ̀ rèé bọ́sẹ̀ ń gbálẹ̀ rèé ẹ̀tẹ̀ pọ́pọ́ ní ẹgbà ẹgbálẹ̀ ẹ̀tẹ̀ má bàrà yín kílẹ̀ náà lẹ wá ń gbá báyìí kílẹ̀ wá ń gbánú lẹ̀ kílẹ̀ wá ń gbánú lẹ̀ ẹ mọ́ bọ̀ dáadé gbà ń tẹ́ ẹ̀dídẹ́ pàmílẹ̀ wá gbóni síta ibìkà lẹ́ẹ̀lẹ́ ẹ̀dílẹ̀ ó jẹ́ gómìnà sí mi lára o. I thought you will hear of this. Kí ni nǹkan náà? Ẹ ṣe wá tẹ̀pẹ̀ fi ọwọ́ kí wọ́n lọ́mọ yín tẹ̀ tẹ̀pẹ̀ fi ọwọ́ tẹ̀ yà ká ọwọ́ káwọn ojú ọwọ́ yín tẹ̀ yóò dẹ̀ yín lẹ́lẹ̀. God have mercy upon us. Kí ni nǹkan náà? Ní tó bá rí yín ní ìsìn wọ́n sọ pé à ń fi ìyà jẹ yín ni. Fúnkẹ́. Wọ́n á dá léèyàn ní sẹ́mi ò dá ni. Sẹ́mi ò dá ni kò sí nǹkan tá a ṣe fún yín náà ní tẹ appreciate ní tẹ sọ pé ẹ ṣé. Ṣé mo kú ni? Ṣé mo ṣe tí ò dá ni? Gbogbo tí mo ti ṣe látàrọ̀ fún mi lórí fún ẹ sọ pé ẹ ṣé ẹ sọ pé ẹ ṣé ẹ jẹ mọ́ ọmọ rẹ ẹ mọ́ ọmọ rẹ ẹ mọ́ ọmọ rẹ ẹ bẹ̀rẹ̀ ẹgbọ́ mi bẹ̀rẹ̀ ẹgbọ́ tó bá ṣe sí mi lára ẹ. ọba ní ike o ike ni o gbọ́dọ̀ fọ́ o ẹ dìde ntara yín ṣíò ìjẹjẹ mu kí ni nǹkan náà ara rà ojú yóò rí mọ́mọ́.